ṣàmọ́dún lórúkọ lọ́rùn ọba. Ẹ̀mí rẹ̀ tó ṣe yìí ni yóò ṣògo òye láṣẹ àdáni wáyé. Ọ̀wà níròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìyá Bísọ́lá o, ìyá Bísọ́lá tèmi tọ́pẹ́. Ìyá ọmọgbọ́n láhàn bíṣẹ̀. Ìyá Kẹ́mi Sọ́lá Ọláyínká. Mo ní ọmọ ọmọ nígbà gèdè. Torí wọ́n lolo ní. Òní yìí ní ṣàjájọ́ ọjọ́ tó kọ́ mọ́ omi ayé. Ọ̀sìn mọ́ ń dá gọ̀ọ́jọ́gọ̀ọ́jọ́. Owó kì í ọbẹ̀ ológun ẹrú o, Àmọ̀kẹ́. Má kì í ọbẹ̀ oníwọ̀fà ọgbọ̀n. Owó kì í ọbẹ̀ ológun kẹ́kẹ́. Bùkọ́lá má kì í ọbẹ̀ ọlọ́gbọ̀n Àbájá. Torí èmi mọ̀ lé bàbá tó bí ọlọ́mọ ni. Adó Èkìtì níṣẹ́ láwọ̀ bàbá rẹ̀. Mo forí balẹ̀, mo forí balẹ̀, mo forí balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ kí n tó wọlé wá. Eruku lẹ̀lẹ̀ mọ̀mọ́ bọ́ máa dó sọ́dún o. Eruku lẹ̀lẹ̀ ọmọ àdódé o. Bùkọ́lá Àmọ̀kẹ́ ọmọ àdó ìṣọ́dún o. Eruku lẹ̀lẹ̀ ọmọ àdódé o. Ọmọ Àbẹ̀ní Mẹ́dínà ọmọ Agẹmọ ìṣọ́dún. Eruku lẹ̀lẹ̀ ọmọ àdódé o. Òṣìṣẹ́ yìí wá ṣòmọ́dún wá tẹ́lẹ̀ pẹ́ o jàre. Eruku lẹ̀lẹ̀ ọmọ àdódé o. Eruku lẹ̀lẹ̀ o ọmọ àdó ìṣọ́dún o. Eruku lẹ̀lẹ̀ ọmọ àdódé o. Ọmọ Olúdọ̀gún Àbẹ̀joyè bébí ni wọ́n pòkè láwọn bàbá rẹ̀. Ọmọ wọn lókè yìí mi ládó èwì o. Ọbẹ̀ ìjòyè sí ìwé òfin. Ọmọ rẹ̀ ó jẹ méjì oyè. Ọmọ rẹ̀ ó ṣe wúre. Ọmọ lífẹ̀rẹ̀ bùtù kèé sobú gbàmọ́rọ̀ náà dọ́gún. Òun ní sobú gbàkìmọ́rọ̀ náà lájà. Ọmọ olókè gbókè lérí kéèké. Ọ̀kúta kan níṣẹ̀ nínú ara gbogbo èlé kejì lérí nílé àwọn bàbá ẹ̀yìn ni. Àmọ̀kẹ́ kọ́dà kẹ́ yípa o, ayípọ̀ ọmọ ẹranko. Bùkọ́lá kọ́dà kẹ́ yípa o, ayípa kùtàn lájà. Àgbẹ̀ ìrìnkù bàbá kan ní lágbé okorin rí. Ọmọ ìdòbí orin, ọmọ èkùmọ̀ tíjọ́ òjà píndó òdòdó. Ọmọ aṣọ lásà ọkùnrin kèyí ní kórópọ̀ mẹ́ta. Bébí ni wọ́n pòkè láwọn bàbá rẹ̀. Ọmọ Olúdọ̀gún Àbẹ̀joyè ọbẹ̀ ìjòyè sí ìwé òfin. Nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ó tún nílé ìyá rẹ̀. Torí àkìkí nílé bàbá ká mọ́mọ́ nílé ìyá rárá. Ọmọ Àbẹ̀ní Mẹ́dínà ọmọ Agẹmọ. Ọmọ Àtẹ́wọ́gbòye bébí ni wọ́n pòkè lé ìyá tó bí ọlọ́mọ. Ọmọ wa o, ọmọ wa ọmọ ẹkùn láòfin. Ọmọ káwo kábíyèsí. Ọmọ àgbògbòmọ̀ ọjà. Ògbómọ̀ ní ìburúkú orí. Olóko ṣe agbára fínídá. Erukuku wá bá ṣọ́pìn ìnípinni. Ọmọ ọlọ́jà tó tètè iná kan fi iná tọ́ ọba. Ọmọ olórí aládé. Eléwù kwèkì. Ọmọ ẹkùn tanikẹ̀rẹ̀ mú. Ọmọ olójú àrèbánijà kẹ̀ ìkànnì lọ́mí inú bébí ni wọ́n pòkè lé ọlọ́kọ̀ tó wà ọ́ wáyé. Ọmọ Olúmọ ògùn ìjìgbò kẹ̀yìn mi jàrá. Ọmọ ewé òtù ọmọ aró òròjò. Ọ̀rìnjọ́kọ̀ ọwọ́ bá ti dótù ìlà òròtù ìlà. Gbogbo tùjú akẹ́rìnrìn lọ́ àkún. Ọmọ ọ̀bẹ ní ìmọ̀ta mọ̀mọ́ ráhùn ọ̀nìyàn kọ́nu. Kẹ̀yìn ráhùn dá ọkọ mẹ́rún bọ́ta ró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 rál Méjì sínú àgbààgbà tẹ̀míṣù kókó lulẹ̀ àdó. Oríkò ló lálẹ́ wù lójúde àwọn bàbá ẹlòmíràn. Àpáta ńlá ló lálẹ́ wù lójúde ẹ̀yìn ni wọ́n fi pè yín lọ́mọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ káwó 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 káwó. Ọmọ uyì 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 uyì. Ọmọ olè olè olè. Àwọn ike èmú kan ó mú méjì. Ọmọ tẹ̀ ìmú kẹta. Ọmọ ojú ihò kẹrin. Ní ẹlẹ́karùn ihò ohun ọ̀rọ̀ kan. Adó iyún lé ọ̀nì kọ́bẹ̀ òsì mi ló mọ́nu. Kọ́bẹ̀ òsì mi lónù akoto agé rárá. Olè jíjà kọ́ nìyí o. Òkun Ìbùkọ́lá. Arẹwà obìnrin tí bá bẹ̀ nílẹ̀ ní Ládógún tí wọ́n fi ń ṣàyà. Fún Ìbùkọ́lá Àmọ̀kẹ́ mọ́ ń gbọ́ bí
tóbi.